ọdún òkú ọdún òkú yèdùn o wúrà iyebíye tí ò lálàfiwé nílé ayé àṣẹ ìṣàmọ́dún o. Omuo Ekiti la maire o, Omuo Ekiti la maire ilé aládùúkẹ́ o, Omuo Ekiti la maire o, yàrá ilé aládùúkẹ́ o, Omuo Ekiti la maire o, ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o, Àdùkẹ́ ọ̀ṣọ́dún èyí wá ṣàmọ́dún o, yẹ yàrá ilé o, Omuo Ekiti la maire o. Ekiti la maire o. Báwọn ká aládùúkẹ́ o, olufunmilayo o. Bámi délé aya Abass tí ń ṣọjọ́ ìbí lónìí náà ni mo wá kí. Mẹ́bẹ́ ni n ní ṣọjọ́ ìbí rẹ̀ gọ́gọ́ ìjọ màmá bí ọ̀sílẹ̀ ayé. Aya Alhaji Razaki Adéníyà Abass tó dolóògbé lọ́jọ́jọ́sí. Mo kọ́kọ́ lẹ́wọ̀n òdẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀. Ó jẹ́ kọjọ́ òjìnà síra wọn lágbára Ọlọ́run ọba. Ibi ara pápá ńlá ń bẹ́ tu. Ibi gìjàgìjà ńlá ń bẹ́ kùn o. Òjòjò wá ní ṣòwò kó má lè nájà kòkòkò lárọ̀ tá lé. Kòkòkò lára rẹ̀ máa lè lágbára Ọlọ́run ọba. Ìyá Adébáyọ̀, ìyá Jùbí Adéyẹmí náà ni mo ń ké sí. Mọ̀mísí Olúwatóyìn, ìyá Abímbọ́lá okú ọdún okú àṣeyẹ tó ní. Ìyá Olúbùnmi máa rìn kọ́ máa yan fàǹdé níní ṣọjọ́ ìbí rẹ̀ gọ́gọ́ ìjọ màmá bí ọ̀sílẹ̀ ayé. Ọmọ Joseph Ajéwọlé o, ọmọ Juliana Ajéwọlé náà ni mo ń ké sí. Mo kọ́dún rẹ̀ ọdún ayọ̀ ọdún ìdùnnú ló máa ṣe lágbára Ọlọ́run ọba. Àwọn ọmọ rẹ̀ ló ní wọ́n máa kí ọkọ̀ okú ọdún okú àṣeyẹ tó ní. Mo pẹ́ nítorí kíni wọ́n ní ìyá ni wúrà iyebíye òrìṣà bíi màmá àwọn màmá sílé ayé. Wọ́n ní màmá ló gbé wá sínú fún oṣù mẹ́sàn-án. Ṣé màmá ló pọ̀n wá dàgbà o? Níjọ́ títa níjọ́ ríro mẹ́bí màmá wa ni. Wọ́n kó ṣọdún èyí náà ó tún ṣe tẹ̀mí sí i. Nínú ọlá pẹ̀lú dẹ̀ẹ̀rọ ní táláì ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n wá ní ìgbéra kí n bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan. Omuo Ekiti nílé o, Àdùkẹ́ o, èmi ò bọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan. Ǹlẹ́ ọmọ ẹlẹ́yẹ mẹ́ta òró kàṣà kàṣà, ikọ̀ iná, ikọ̀ oòrùn, ikọ̀ kọ́kọ́ òṣùpá atan ní yáyà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan ni. Ọmọ olómù o kéréje kéréje nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gángan ni. Nínú ilé àwọn bàbá rẹ, ìwọ lọmọ olùtakọ́ ṣùgbù ṣògùrọ̀ mímì ìrànlọ́ ọ̀dà odò. Ọmọ ọlọ́dà méjì kóró sígi ọ̀nà yẹ́rẹ́yẹ̀rẹ́ oko ìlọ́dà ẹmu ni. Ọmọ ológun rọ̀kọ́ dùn yìnrìn kọ́ ọmú sẹ́nu ọmọ lóyìn wúrọ̀ kékùtẹ́lẹ̀ jẹun ọmọ sí mi. Ọmọ òṣèbẹ̀ ń ọ̀dọ̀rọ̀dà dọ́ ò ọ̀dọ̀rọ̀dà jẹ́hàn ọmọ dídùn ọbẹ̀ ń mọ yẹmian. Ọmọ adẹ́ni lápá láìṣòro láìṣọdún. Ọmọ àṣòroṣòro mú ṣòkòtò òyìnbó bọ̀. Ọmọ atẹ́ni wíjọ́ kí ìyọ̀yọ̀ rẹ̀ mọ́ bá gbọ̀nà. Ọmọ olókè ọrìn mìíràn yún nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọyàn mìíràn yún lẹ́rìn ó dẹni ẹbọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Àdùkẹ́ o, èmi ò tún wọ́n bọ̀ délé ọkọ rẹ̀. Ẹ̀gbá ní ilé o, ǹlẹ́ àyà wọn nílé Elisa bí ọmọ agbóhùngbò àkàlà. Ọmọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kún dé àrídògbò lójú ogun. Kò sí ohun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ̀yìn kì í ṣe lẹ́gbàá láké. Wọ́n ń gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yìn gólúmọ nínú ilé àwọn ọkọ rẹ̀. Wọ́n mọ omi sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yìn mọ́mí odògùn lẹ́ẹ̀gbá nínú ilé àwọn ọkọ rẹ̀ gọ́gọ́ ni. Ẹ̀gbá ara ké máa jó ọmọ má jòjò lọ́fà kúkú dín jẹ ni. Ọmọ tẹ́ni wíjọ́ nìyẹn o, ọmọ tẹ́ni wíjọ́ tí ń rẹ̀ ń gbọ̀n sílẹ̀ tẹ́rẹ́rẹ́. Onírúurú ẹ̀gbà pọ̀ nílé
aláké Ẹ̀gbá àgùrá ń bẹ Ẹ̀gbá òkè ọ̀nà Ẹ̀gbá òwú Ẹ̀gbá aláké àmọ́lúgbọ́njọ bí ń lọ lórí gbogbo wọn nínú láwọn kọ̀ọ̀rẹ́ ni o Ẹ̀gbá ọmọ òru là ń ṣèkà èèyàn tó bá ṣerú ẹ lọ́ọ̀ọ́sọ mà ní farare lọ nínú láwọn kọ̀ọ̀rẹ́ gọ́gọ́ ni Ẹ̀gbá méjì kì máa ń jara wọn níyàn ó jàre bọ́kàn bá ń wí èkejì á máa pẹ́ bá wà náà ni Ẹ̀gbá mọ́ òde tí mo sẹ́yìn orò kí n tó ṣẹ́tẹ̀ eégún mọ́dún mẹ́bínú láwọn kọ̀ọ̀rẹ́ gọ́gọ́ ni Àdùkẹ́ o ó yá máa pẹ́ o Ẹ̀gbá ilé o ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá Ẹ̀gbá ilé o ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ kí mo wí o Ẹ̀gbá ilé o ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá Ẹ̀gbá ilé o ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ mo pé bó bá dọdún orógbó di dandan kó gbó o Àdùkẹ́ o bó bá dọdún òbí kàṣà yọ lọ́dọọdún la ó máa rí ọ̀wọ́ bí ìran kó wá gbó bí àwọn àgbà kan èyí tí ń bẹ nífẹ̀ẹ́ ò dáyé táǹgbò títí ò tó fọmọ owú ṣọ́ǹdì ọrùn ọmọ owú wáyọ̀ títí ọmọ owú dọ́ọ̀kìnní mo kọ́kọ́ bá wọn pẹ́ńlé ayé o kò sí bó ṣe wálé pẹ́ńlé ayé tó ìwọ ò ní fojú sunkún ọmọ ò ní máa sáré ọmọ lágbára Ọlọ́run ọba o ò ní wá kìsà kẹ́yìn aṣọ ò ní jẹ́ egun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba o iwájú báyìí ń lójúgùn ń gbé iwájú làwọn ọmọ rẹ̀ ó máa lọ lágbára Ọlọ́run ọba o Àdùkẹ́ o ohun mẹ́ta ni ò ní fẹ́ràn ara wọn eléri ibú ò ní fẹ́ràn olóríire odò ò ní fẹ́ràn ata aṣọ funfun ò ní fẹ́ràn epo ọ̀tá tó bá lé ọtí ò bá dẹ̀yìn odò ni ó gbé lọ lágbára Ọlọ́run ọba o ẹni ṣẹ́gun sí ń ní gbádùn ọbẹ̀ ìwọ ló jèrè àwọn ọmọ rẹ lágbára dání mọ́ gbàgbé ẹni o níwọ̀ yà mọ́dún igbá ilé rẹ̀ lé ní àwo ilé rẹ̀ lé ní lágbára dání mọ́ gbàgbé ẹni o àwọn ọmọ rẹ ń ná mọ rírì rẹ náà fi ní wá máa kí ọ̀pọ̀ kú ọdún wọ́n pọ̀ ti ṣọdún èyí náà ó tún ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run